forí balẹ̀ olókùn ṣe ní adé. olókùn àti mọ́. Welcome to the Iwure Palace. Let's celebrate our culture together. Ǹjẹ́ ẹ rántí pé lórí ètò yìí a ti bá wa sọ̀rọ̀ lórí orísun àwọn baba ńlá wa tí wọ́n sọ fún wa pé kí a gbàgbé wọn. Báyìí o, màá fẹ́ kí ẹ lọ ṣe ìwádìí dáadáa nípa àwọn ancestors ilé yín tí í ṣe àwọn baba ńlá wa. Ìdílé kọ̀ọ̀kan ni ó ní òrìṣà yìí. Yálà ó ti gbàgbé tàbí o mọ̀ tí ò ká kún. Wọn kì í ṣe Ọlọ́run, ṣùgbọ́n àkàndá ènìyàn ni wọ́n. Tó jẹ́ wípé a máa ń nílò wọn nígbà tí àwọn ènìyàn bá ní ìdojúkọ kan tàbí èkejì láti ṣe ìrànlọ́wọ́ fún wọn. Yálà ẹni tó ń wá ọmọ, tó bá tọ̀ wọ́n lọ yóò rọ́mọ gbéjó. Báyìí, a ó máa júbà fún àwọn baba ńlá bàbá wa ní ìkọ̀ọ̀kan. Ìbà ooo ìbà. Ìbà Ọ̀ṣun àwúrà olú. Ọ̀ṣun ooo. Olóòye ayùn. Àwẹ̀dẹ̀ kó tó wẹmọ. Ládékojú. Ẹbọra tí ń gbé inú omi. Alágbolódù. Yèyé ọmọ. Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ́. Ẹjẹ́ akóre yèyé fọ́ṣun. Omi o. Ọ̀tà o. Àgbá o. Ẹ̀rí o. Ìbà Ifá. Ohùn Elédùmarè. Ifá o. Ifá pẹ̀lẹ́ o. Ará àwọn ọ̀run, níbi tí ojúmọ́ rere ti ń mọ́ wá ilé ayé. Ifá ẹlẹ́rìí ìpín, atorí ẹ̀wọ̀n ṣe. Ọ̀rọ̀ ajẹpo má pọ́n. Ifá ọmọ ẹni re, ọmọ ẹni re, ọmọ kèrègbè jánìre nìre. Atọ́nisọ́nà bí iyè kan ẹni. Ọ̀rúnmìlà ooo. Ìbà Ọ̀rúnmìlà, ẹlẹ́rìí ìpín, atorí ẹni tí ò sunwọ̀n ṣe. Lọ́jọ́ tí baba ń ti ọ̀run bọ̀ wá sílé ayé, ó ní òun yóò ṣe rere lóde ìsàlú ayé. Wọ́n ní Ọ̀rúnmìlà, ilé ayé ò ṣeé gbé. Ọ̀rúnmìlà ní àwọn ẹrú ta ní ń bẹ níbẹ̀. Wọ́n ní àwọn abatẹnijẹ́ ẹ̀dá ní ń bẹ lóde ìsàlú ayé. Ọ̀rúnmìlà ní ẹni bá ní má ṣe rere lóde ìsàlú ayé kò ní bá wọn kádùn. Ògún lákayé ọ̀ṣìmalẹ̀. Ìbà Ògún yọkọ bí ọgbẹ́. Ògún ooo. Ògún onílé owó. Ògún lákayé ọ̀ṣìmọlẹ̀. Ògún aládàá méjì. Ó fi kan ṣọ́kọ, ó fi kan yẹ̀nà. Ọjọ́ Ògún ti orí òkè bọ̀. Aṣọ iná ló mú bora, ẹ̀wù ẹ̀jẹ̀ ló wọ̀ sọ́rùn. Ògún onílé owó ọlọ́ọ̀nà ọlà. Ògún onílé kángun-kọ̀gun ọ̀run. Òlómi ńlé fẹ̀jẹ̀wẹ̀. Òláṣọ nílé fi mọ̀kímọ̀ bora. Ògún méje lògún mi. Ògún lákayé o. Má jẹ́ ká ríjà rẹ o. Obìnrin gbọ̀gbọ̀ràn tí ń yọkọ lóko èébú. Ọ̀ọ̀yà o. Ọ̀yà òrìrí. Onílé atẹ́gùn. Ayaba kòso. Ọ̀jẹ̀ ikú ọ̀tẹ̀. Ògbè lẹ́yìn òmọ̀kan. Ògbè lẹ́yìn ẹni à ń dá lóró. Onílé atẹ́gùn ni yèyé mi Ọ̀yà o. Ọba takuntakun lóde ẹ̀rànjé. Ọbàtálá o. Ọbàtálá, Ọbàtáàsà, ọba takuntakun lóde ẹ̀rànjé. Ìbà ẹ̀rànjé ilé, ìbà ẹ̀rànjé òde. Ọbàtálá onínú funfun, aláyà funfun, ó fi gbogbo ara funfun délẹ̀ jìgbìnì. Ikú ike jìgbìnìkì. Alábàálàṣẹ, ọkọ àfín. Mọ̀rímọ̀rí tí mo rí ọmọ tuntun. Òrìṣà èèpà. Arúgbó odò. Iyemẹja o. Yemoja wòyó. Arúgbó odò tí ń jègbó funfun. Onílé odò jogún oṣó.
omi rí gbá sí ọ̀jẹ̀ tùjẹ́ pẹ́pẹ́yẹ iye mi aṣọ̀rẹ̀rẹ̀ gbọ́kọ̀ àfijú odò ìyá ò ní kóre wa dà sódò o. Ajé Ògúngúlùsọ̀.